Orúkọ tèmi ni Babátúndé Barnabas. Lọ́wọ́lọ́wọ́ tí mo wà ní abúlé ọ̀dọ̀ wa. Mo wá ran àwọn òbí mi lọ́wọ́. Mo sì yọ́ sùn wà torí pé akẹ́kọ̀ọ́ jáde tó ṣẹ̀ṣẹ̀ jáde iléèwé òní mi. Kí ni nǹkan tá ń pè ní wẹ́bsáìtì? Wẹ́bsáìtì ni a mọ̀ sí ìkànnì kan lórí ayélujára. Gẹ́gẹ́ bí olùkọ́ wa ti ṣàlàyé fún wa ní ọjọ́ náà wípé nínú irú Ilé-Ifẹ̀, a ní irú bí Lagere, Mòro àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú Lagere ó jẹ́ agbègbè kan tí ènìyàn lè wáyàn sí ní inú ayé tàbí nínú Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ náà ni wẹ́bsáìtì ṣe jẹ́. Ó jẹ́ agbègbè kan tàbí àdírẹ́sì kan tàbí ibì kan tá lè wá ní sí ní online. Kí wá ni à ń pè ní website development? Website development àwọn yìí la mọ̀ sí àwọn tí wọ́n máa ń bá ní build website. Bóyá èèyàn nílò website. Oríṣiríṣi website ló wà. A ní business website, a ní blog website, a ní portfolio website àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́kejì, àwọn wo ni à ń pè ní back-end developer? Àwọn back-end developer àwọn ni àwọn tí ó jẹ́ wípé wọ́n máa ń fi kóòdì ṣe iṣẹ́ ní abẹ́lẹ̀ ní inú. Àwọn ni wọ́n ti kọ́kọ́ máa ṣe gbogbo bí ká lo Facebook gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Facebook jẹ́ ibi tó jẹ́ wípé a ti máa ń chat, a ti máa ń send message. So gbogbo message yìí, gbogbo chatting yìí, bó ṣe máa dé ibi tí ó ń lọ kò yé wa. So bí ó ṣe yé wa yẹn, àwọn iṣẹ́ àwọn back-end developer ni wọ́n ṣe iṣẹ́ láti jẹ́ kí ó lọ kan ẹni tí a send message sí, láti jẹ́ kó lọ kan lára. So bí bó ṣe jẹ́ nìyẹn. Àwọn wo ni front-end developer? Àwọn front-end developer àwọn ni àwọn tó jẹ́ wípé àwọn wọ̀nyí òun ni wọ́n máa ń design nǹkan tá lè fojú rí ní website bíi menu, top 3 icon àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tá bá fẹ́ tẹ send, gbogbo nǹkan tá ń rí ní website tá ń fojú rí, àwọn front-end developer àwọn ni wọ́n ṣe. Àwọn wá ní wo ni full stack? Àwọn full stack developer àwọn ni àwọn tó jẹ́ pé wọ́n ń dì pẹ̀lú gbogbo iṣẹ́ tó wà ní website, àti back-end ni o, àti front-end ni o, àti gbá ni o, àti àwo ni o. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ń dì pẹ̀lú. So àwọn wọ̀nyí la mọ̀ sí full stack developer. Ẹ ṣeun púpọ̀, mo mọ rírì yín.